tun fe kewi lowe lowe oro owe bo ya je ye won lowe lowe oro owe adani soko legba ti lana ni gbo oko ni ko be ti o si gbin su oko ni roko mosu isugbo tan o ma raye foko pa mosoko adawusu lebe wa leta aju adasode atoko atada ti won jo se wahala ni gbo ma aye pa won ti won lo be fun su obe lo be su to je ninu isu gbogbo ise ati lagun mi edumore je ki n le je kemi olofin meje o mo seru aye ki mo si se asedanu owe ni owe lori mi owe si lasayan oro oko atada ni todi oselu oloselu lo be eni ogbon mo eni ogbon eni ogbon ni o mara won amo baba wi fe ni to go yo dija oko ta fi rokoroko lodun esi ti gbo omo araye sonu won ra mi tuntun adata fi roko lodun esi je tan omo araye pati won mu won nawo mu omi amo o efurasi obe odun kefa ogbo bi ti nje jade nje ran be ni nje so obe ti wa saye igbadun abalajo tawon togi tawon oloselu fi ma npe laye ja won togi lo abalajo balajo balajo jojo togi esi owulo fo oloselu mo omo mekunu popopo bo leni to ku oku leri asan ni awon togi ta to oloselu lo laye jo ndana eni dalapa ti dalapa eni dayeke dayeke ni fori gbogbe ti kuku oro won ti lo ah ma se togi oselu ko kogbon lara adata fi soko legan ta ye judanu oko ta fi roko roko mosu se bi ninu ojo ninu orun ni gbe ikan le je gi e koko o je peta oko le bi kan gere abalojo ah tawon togi to lo se lu lo ninu campaign bo npe ninu ojo atorun won irile oba gbe ki won o je gbadun togi o ki gbe lasoro ki won igbe nle ijoba baba fi won sise tan won a fi won ko gi bi oko loko ni awon gan iwari terin ato yaya.